ṣe rí gbogbo Arabic yìí kò síbi tẹ́ ẹ dé lágbàáyé lénìí kò yàtọ̀. Translation gbọ́dọ̀ yàtọ̀. Ìdí tí translation gbọ́dọ̀ fi yàtọ̀ ni pé ẹnìkan lè sọ pé àdúrà kẹ́nìkan sọ pé àdúà. Tá a bá wo Lárúbáwá dùwáù náà láàbà ń bẹ̀. Ṣé ń gbọ́ mi yé? Dùwáù láàbà ń bẹ̀. Ṣùgbọ́n eléyìí yàtọ̀ sí ti Bíbélì. Ọ̀nà tó gbà yàtọ̀ ni tẹ́ ẹ bá gbé Bíbélì ẹyọ kan báyìí ní inú Bíbélì ẹyọ kan ẹ máa rí contradiction bẹ́ẹ̀. Ẹ jẹ́ fún yín lápẹẹrẹ. Níbì kan nínú Bíbélì Ọlọ́run sọ fún Mósè pé ìwọ kò lè rí mi. Ìwọ kò lè rí ojú mi. Ẹnìkan yìí rí mi. Nítorí kò sẹ́ni tí rí mi tí sì yè. Bíbélì ló sọ ó wà ní Exodus. Tẹ́ ẹ bá tún wá lọ wo inú Genesis kí ni Jacob sọ? Jacob sì sọ ibẹ̀ náà ní Penieli. Ó sọ ibẹ̀ náà ní Peniel. Ó ní nítorí tí mo rí Olúwa ní ojúkorojú a sì dá ẹ̀mí mi sí. Ẹ dúró náà ikọ̀ tí mo fẹ́ sọ ni pé Bíbélì èyí tó kọ́kọ́ kọ kì í ṣe English language àbí Yorùbá náà fi kọ́ èdè Greek ni. Àṣírí tó wá wà ń bẹ̀ ni. Then ǹjẹ́ ẹ ti gẹ́gẹ́ bí ìmọ̀ àbí ìwádìí tẹ́yìn ti ṣe ǹjẹ́ ẹ ti rí Bíbélì méjì tó kọ ní èdè Greek. Very good. This is a very good question. Ibi tí wàhálà wà ní. Ṣé rí Revised Standard Version yìí? Ìgbà tí wọ́n fẹ́ tú, wọ́n ní àwọn ṣe research. Wọ́n láwọn lọ sí most original manuscript. Ibẹ̀ làwọn ti tú. Ìgbà tẹ́lẹ̀ ìfẹ́ tú, eléyìí náà láwọn ní most original manuscript. Wọ́n tú láti ibẹ̀. Eléyìí náà tú, wọ́n tú láti ibẹ̀. Eléyìí ọ̀wá abẹ́lé imú. Eléyìí ọ̀wá abẹ́lé imú. Nígbà táwọn wá ṣe research, wọ́n wá rí pé gbogbo most original manuscript tí kọ̀ọ̀kan lòun ti rí yẹn wọ́n takora wọn. Àtakò tó wà níbi gbogbo original manuscript yẹn ń ló fa àtakò tó wà níbi àwọn versions. Ṣé wá rí lẹ́nìí to be sincere ní gbogbo àgbáyé even kéèyàn lọ Israel kéèyàn lọ Jerusalem kò sí original manuscript mọ́. Wọ́n à rí mọ́ nǹkan rí sí ni most ancient manuscript. Òun ni wọ́n rí. Bíbélì ti wá ní problem. Elédè Hebrew wà. Elédè Hebrew tó wá wà bí òdì òyìnbó ṣe wà náà ni ti Hebrew wà. Hebrew náà wá tó bí oríṣi bíi 50. Ti Greek náà tó bí oríṣi 50. Ti Latin náà wà náà tó náà wà bẹ́ẹ̀. Kìíní ó ti suffer inconsistencies, corruption, manipulations. Problem ti wà lórí Bible. Ìyẹn ló fà á tí gbogbo ẹ̀ fi ń takora wọn. Ẹ jẹ́ tó fún yín lápẹẹrẹ kan tí ó tún fi clear sí. Ẹ wo eléyìí tá gbé lọ́wọ́ ẹ̀. This is 73 chapters. Eléyìí this is 66 chapters. 73 lélẹ̀ 66 lélẹ̀ wọ́n ti yọ méje kúrò níbí wọ́n fi méje kún. Èmi ń jẹ́rìí fún olúkúlùkù. Ní Revelation chapter 22 wọ́n ní ẹni tó bá fi kún Bíbélì. Èmi ń jẹ́rìí fún olúkúlùkù. Ẹnikẹ́ni tó bá yọ àsọtẹ́lẹ̀ nínú kúrò. ìwé yìí. Bí ẹnikẹ́ni bá fi kún wọn. Ẹni tó bá fi kún. Ọlọ́run yóò fi kún ìyọnu rẹ̀. Ẹni tó bá sì yọ kúrò. Bí ẹnikẹ́ni bá sì yọ kúrò. Ọlọ́run yóò fi kún ìyọnu rẹ̀ pẹ̀lú. Good. Now ìbéèrè wàá ní. Nígbà tẹ́lẹ̀ jẹ́ 73 tẹ́lẹ̀ jẹ́ 66 ta ló fi kún ta ló yọ kúrò. That is the question. That is the problem today. Eléyìí ìkan wà ń bì ẹ̀wẹ̀lẹ̀ this is àwọn ajẹ́rìí lélẹ̀. Àwọn eléyìí níbi in the beginning was the word. The word was with God. John 1:1 refers to lẹ́ẹ̀kan yẹn. Àwọn tí twist ẹ̀ wọ́n ní òrí bẹ́ẹ̀. Òun náà yàtọ̀. Ìkan wà ń bì wọ́n pè yẹn ní the book of Mormon, another testament of Jesus Christ. Àwọn yẹn láwọn ti ní access sí original manuscript. Àwọn náà tún mú translation wọn jáde. Ìyẹn náà tó bá ilé yìí náà mu. Can you see? Ẹjọ́ ìbéèrè tí mo béèrè lọ́wọ́ yín. Mo ti dá yín lóhùn. Mo ní Greek Bíbélì tí mo béèrè. Ṣé rí Greek? Ìjẹ́ mọ̀ pé Àlùkùránì fìdí ẹ̀ múlẹ̀ pé Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run ni. Ṣé ó wà nínú Àlùkùránì bẹ́ẹ̀? Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run ni. Ẹ̀yẹ bẹ́ẹ̀ ni. No, kò sí mbẹ̀. Chapter 10 verse 94. Ọ̀ya 1094 pé Bible ọ̀rọ̀ Ọlọ́run ni 1094. Ibi ẹjọ́ náà ibi tó ti sọ ó ní èyí tí ẹ bá ti ka Quran èyí tí ò bá ti yé yín ipe kẹ lọ sínú èwo ni tírà àkọ́kọ́. That is another question. Tírà àkọ́kọ́ yàtọ̀ sí Bible. Àwọn eléyìí tá a kọ́ kalẹ̀ náà ń pè ní Bible. Torí wípé tí eléyìí pè ní this is Bible 73 ni this is Bible 66 ni tí Quran bá wá goodness tí Quran bá wá ń dákọ̀ Bible the question now is ṣé Bíbélì eléyìí ló ń sọ ni àbí Bíbélì eléyìí. Ó sọ̀rọ̀ nípa Greek Bible tí kò sọ fún mi. Kò sọ Greek ẹ jẹ́ n ṣàlàyé ẹ̀
no kò sọ Greek. ó ní tírà àkọ́kọ́ nǹkan tẹ̀mí sọ ni pé according to that Quran no chapter 10 èmi ó ṣàlàyé verse tírà 94. àkọ́kọ́ fún yín ẹ jẹ́ n ṣàlàyé tírà àkọ́kọ́. So, if you, Muhammad, if you Muhammad are in doubt tó o bá ṣiyèméjì concerning which we have revealed unto you, nípa nǹkan tá a sọ̀kalẹ̀ fún ẹ. that is what your name is written in Torah, Yeah, in what? in Torah, and the Injil, and the Injil. then ask those who are reading the book. Fine. Ọlọ́run rí fàásì àtòrá àti Injila, not the Bible. Mistake táwọn èèyàn máa ń ṣe nìyẹn. Kí náà ń pè ní àtòrá? Àtòrá ni revelation tá a fún Mósè. Injil ni revelation tá a fún Jésù. Lénìí, Jesus Christ ní Matthew chapter 9 verse 35. Bíbélì sọ pé Jesus was going from one place to another preaching a gospel. Gospel tí Jésù mú lọ́wọ́ ńjọ́ náà lọ òní Injil. Mósè ó ń bá ọmọ ilẹ̀ Ísírẹ́lì sọ̀rọ̀ ó wá ń ka àwọn òfin fún wọn ẹ má ṣe báyìí ẹ má ṣe báyìí gbogbo ibi tó ti ń kà jáde yẹn ó ní Tàórátà ó ní àtàórá òun lọ́lọ́run rìvíìlì sí. Lénìí àti Injil àti àtàórá àwárí wọn mọ́ ó ti suffer corruption kò wà protected. Òun lọ́lọ́run fi wá sọ àlùkùránì kalẹ̀. Ọlọ́run wá ní tó ṣẹlẹ̀ sí Injil yẹn àti àtàórá yẹn ní tó ṣẹlẹ̀ sí wọn ò ní ṣẹlẹ̀ sí Quran. Lọ́lọ́run fi wá sọ ní Quran chapter 15 verse 9. Ọlọ́run wá ní inna nahanu nanzalina dhikra wa inna lahu lahafizun. Àwa ni a sọ àlùkùránì náà kalẹ̀. Ọlọ́run ní èmi Ọlọ́run ni mo wá sọ àlùkùránì kalẹ̀ o. Ìṣọ́ wa yóò sì máa wà lórí rẹ̀. Màá wá fi protection mi lóun lórí. So problem tó wá ṣẹlẹ̀ ni pé gbogbo bíbélì tá a kó kalẹ̀ yìí kọ́ ni àtòrá torí pé tó yẹ kí gbogbo bíbélì yìí ni kò bára wọn mu King James kò bá Revised Standard Version mu mọ iye Bible ta ni nìsa 43 la ní. Honestly speaking ó wà ń bí àkójáde tán ni 15 tún ń bọ̀ lọ́nà. 15 bọ̀ lọ́nà making 58. Ó là ń sọ lẹ́ni gbogbo Greek kò sí gbogbo original Greek mọ́ kò sí pastor kò sí bishop lágbàáyé lẹ́ni tó lè sọ pé gbogbo Greek wà mọ́ kò sí Hebrew mọ́ àárí mọ́. Ìdí nìyẹn tí wọ́n ṣe lè kọ́ kí wọ́n kọ translation yẹn sí lẹ́gbẹ̀ẹ́ bá ti ṣe bí Quran. Tẹ́ ẹ bá dé Mọ́kà lẹ́ni ẹ rí alukuruhan alukuruhan tẹ́ bá rà ní Mọ́kà ẹ wá compare àdéṣe níta máa ń kà ní kárí àgùkò mi bákan náà ni. So Mr. Adeyemi problem tó wà nìyẹn. ẹ jọ ẹ ṣe fún mi ní little chance ikọ̀ tí mo fẹ́ sọ ni pé ẹ sọ ń sìn mo ní according to Al-Quran chapter 10 verse 94 mo ti wá dáhùn ẹ. ẹ ìdáhùn tẹ dá mi lónìí pé Ọlọ́run rí fi á sí Old Testament and New Testament ṣùgbọ́n àwọn kan ti ọ̀tà ikọ̀ tẹ sọ nìyẹn ẹni èyí tó fi tọ́sọ̀kalẹ̀ fún Moses àti tọ́sọ̀kalẹ̀ fún. náà mi ti àwọn adakọ ní line mi tún ní Old Testament and New Testament yẹn. ẹ náà ṣe mọ bẹ́ẹ̀ ṣe ok ṣe kí ni. ṣẹ́rí tí ẹ jẹ́ explain bí ní Old and New yẹn ṣe dé ṣẹ́rí Allah Akbar àwọn kan ni wọ́n wò pé Mósè Enoch ni o Dáfídì ni o Solomon ni o nígbà tó lọ tán Jesus Christ ti dé àwọn ẹni wá wò pé gbogbo òwe tó ti wà pátá before Jesus Christ wọ́n kó jọ àwọn ìwé yẹn pọ̀ nínú ẹ̀ ni wọ́n ti mú gbogbo àwọn chapters ti Old Testament yẹn wọ́n wá wò pé nígbà tí Jésù náà wá dé gbogbo ohun tó ṣẹlẹ̀ sí Jésù ni o Act of Apostles ni o gbogbo lẹ́tà Paul ni o gbogbo tí máa ti kọ́ wọ́n kó yẹn náà jọ wọ́n wá marry it together to call it Bible wọ́n wá sectionalize ẹ̀ wọ́n pè kan ní Old Testament wọ́n pè kan ní New Testament ìgbà tí Jésù wà láyé kò fojú kan New Testament ṣe mọ̀ pé lẹ́yìn ìgbà tó lọ tán ni wọ́n kó gbogbo ẹ̀ jáde torí pé kò rí Paul rí lẹ́tà Paul sáwọn ará Philippians Thessalonian Galatian Philemon Romans Hebrew lẹ́tà nìyẹn wọ́n wá kó gbogbo ẹ̀ jọ wọ́n wá pè ní New Testament and Old Testament ìyẹn kọ́ ni Ọlọ́run rí fáàsì ìtọ́lọ́run rí fáàsì Old Testament tá à ń sọ yìí Ànábì wa Musa alayhi salatu wa salam ìwé tọ́lọ́run fún kì í ṣe Mósè ló kọ Genesis kì í sòun ló kọ Exodus kì í sòun ló kọ Leviticus kì í sòun ló kọ Number kì í sòun ló kọ Deuteronomy àwọn 5 books yẹn kì í ṣe Mósè ló kọ kò rí wọn rí ìtẹ́fìmọ̀ ni o ní Deuteronomy chapter 34 verse 5 to 10 kí ló wà bẹ́ẹ̀ Bíbélì ní bẹ́ẹ̀ ni. Mósè ìránṣẹ́ Olúwa sì kú. Inú ìwé tí Bíbélì sọ pé Mósè ló kọ tẹ́ ẹ bá wo Bíbélì ẹ rí the 5th book of Moses commonly called
Deuteronomy nínú ìwé láti wá ń kà nípa obituary Mósè ṣe rí pé wàhálà wà wọ́n ní bẹ́ẹ̀ ni Mósè Olúwa ṣe kí ni. ó sì kú sí ilẹ̀ Moabu. Deuteronomy 34 verse 5 ó sì kú wọ́n ní Mósè kú in the land of Moab. Olúwa sì sìn. Bíbélì wa ni Ọlọ́run fúnra ara rẹ̀ wá sọ̀kalẹ̀ ó wá gbé òkú Mósè ó sìn. pẹ̀lú jígà. So which means àwọn kan ní wọ́n ń kọ nípa Mósè. ẹjọ sá ìbéèrè tí mo fẹ́ wá béèrè nínú rìsáàsì yín ẹ kó àwọn bíbélì tí ó pọ̀ jọ nínú alukuran tí a dẹ̀ kà ń sìn àríkà yìí pé tí ẹ bá ka ilé yìí tí ẹ bá nígbàgbọ́ sí. kì í ṣàwà Mr. Adéyẹmí kì í ṣàwà ẹ bá ń ka ẹ bá ń Quran chapter 10:94 Ọlọ́run ṣe rí lásìkò ànábì wa Muhammad. If you are in doubt. ta ni ẹ tọ́ lọ ń bá wí. God is referring to Prophet Muhammad. You Muhammad, if you are in doubt. Concerning that which I have revealed unto you. Concerning that which we have revealed unto you Muhammad. Ìwọ ànábì tọ́ ọ bá gbà nínú tá a sọ̀kalẹ̀ fún ẹ tó bá ń ṣiyèméjì. That is that your name is written in Torah. Tọ́ ọ bá gbà pé your name orúkọ rẹ ànábì ó wà nínú àtàwọ́rá tí Mósè mú wá and the Injil. Then tí Jésù tá a fún Jésù. Ask those who are reading the book. Ọlọ́run wá sọ pé ask ìwọ ànábì béèrè lọ́wọ́ àwọn tó ti kàwé yẹn. There were so many Jews during the life of Jesus Christ. Okay, God mo àtàwọ̀rọ̀ àti ìyẹn ṣé ẹ̀yin ní kọ́pì ẹ̀ tí a lè rí. Kò sí mọ́ wọ́n ti da gbogbo ẹ̀rú. Kò sí mọ́ àti àtàwọ̀rọ̀ àti Injil. Gẹ́gẹ́ bí nǹkan tí alukuran sọ. Yes. Mo sọ mo ní gbàgbọ́ nínú alukuran. Bẹ́ẹ̀ni. But èmi sì ń wá ìmọ̀. Very good. But nǹkan tẹ́mi fún wa sọ ni pé nínú ibẹ̀ yẹn wọ́n sọ fún anabi Muhammad sallallahu alaihi wa sallam yìí pé tí ó bá ka ilé tí ó bá ní ìgbàgbọ́ sí pé. No, don't misinterpret the Quran. Ipe ìkọ̀tọ́ rìfìlì ń bẹ̀ yẹn. So if you Muhammad. Ẹ máa wo if you Muhammad. Are in doubt. Concerning. Tọ́ ọ bá ṣiyèméjì. Tọ́ ọ bá ṣiyèméjì. Concerning which we have revealed unto you. Tọ́ ọ bá ṣiyèméjì nínú nǹkan tá a sọ̀kalẹ̀ fún ẹ. That is that your name is written in Torah. Ọlọ́run sọ pé tọ́ ọ bá ṣiyèméjì pé orúkọ rẹ tọ́ ọ bá ṣiyèméjì pé orúkọ rẹ prọfẹ́sì ẹ àsọtẹ́lẹ̀ rẹ akọ́ ó wà nínú ìwé tá a fún Mósè. Àti Injil. Àti ìwé tá a fún Jésù. Ṣùgbọ́n. Ọlọ́run wá ní ṣùgbọ́n. Béèrè lọ́wọ́ àwọn tó ń ka ìwé náà. Béèrè lọ́wọ́ àwọn tó mọ̀ nípa Tọ́rà àti Injil. Wípé orúkọ rẹ wà bẹ́ẹ̀. Tí mò ń lọ náà ni ṣé ti clear sir. Ṣé gbogbo àwọn tó ń kà nígbà yẹn ṣé gbogbo ọ̀nà ti ọ̀tà ìwé yẹn ṣé kò ṣe rí ngbà náà ṣe rí ngbà yẹn nígbà náà ẹ wo iye ọdún tá à ń sọ yìí o as at that time Tọ́rà sí wà Injil wà ṣùgbọ́n nínú ètò Ọlọ́run ò fún ní divine protection wọ́n ti wá tamper pẹ̀lú ẹ̀ kò sí mọ́ lẹ́ni ẹnìkan ò lè sọ pé Injil ní ẹnìkan ò lè sọ pé Tọ́rà mọ́ ilé Ọlọ́run fi sọ pé n tó ṣẹlẹ̀ sí wọn kò ní ṣẹlẹ̀ sí Al-Qur'an èyí tá a wá rí lẹ́nìí èyí tá a fọwọ́ kọ ẹni tí wọ́n kó jọ ẹ wá gbọ́n tí Quran wá sọ finally Quran chapter 2 verse 79 Ọlọ́run wá ní. ègbé kọ́ lọ máa bá àwọn tí wọ́n fi ọwọ́ wọn kọ̀wé. Ọlọ́run wá ní ègbé ni fún àwọn tí ó fi ọwọ́ wọn kọ̀wé tí wọ́n sì ń wí pé láti ọ̀dọ̀ Ọlọ́run ni ó ti wá. wọ́n wá ń sọ pé àti ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. láti tà á lówó pọ́ọ́kú. That is the problem today. No Torah today, no Injil. Gbogbo eléyìí tí wọ́n kọ yìí àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn ló kájọ sájọ lájọ díjọ sójọ mọ́jọ. Bó ṣe rí nìyẹn sà. Tọ́ ikọ̀ tí mo fẹ́ sọ ni pé gbàtẹ́ sọ pé méjèèjì yẹn ipe a ò lè rí mọ́ then láti ní Israeli o. Ẹ wá mọ tó wá wá o ṣe rí àti àtọ́wọ́rá o àti Injila o àti Sabur the Psalm Ọlọ́run ti wá pa gbogbo ẹ̀ pọ̀ ó ti wá wà nínú Al-Qur'an. Àtàwọ̀rà fún Ìsá Ìjìlá fún Ìsá Sàbúrà tún Dáúdà àlùkùránì ìfọ́sẹ́lá. Ọlọ́run ti wá parẹ́ Ọlọ́run wá ní we have explained to mankind Al-Qur'ani tẹ́ rí every kind of similitude kò sí nǹkan tẹ́ wá ní Al-Qur'ani tẹ́ wà níbà. Ok ìbéèrè tí mo tún fẹ́ béèrè lọ́wọ́ yín Another question. ìjẹ́ ìgbà ẹ̀mí mọ́ wà. Fine now a ti solve gbogbo àwọn ìbéèrè àkọ́kọ́ another ìbéèrè ni pé ǹjẹ́ a gbà pé ẹ̀mí mímọ́ wà yes pẹ̀lú condition ohun tí àwa mùsùlùmí mọ̀ sí ẹ̀mí mímọ́ for linguistic conveniences
ó ní olórí gbogbo àwọn áńgẹ́lì archangels, that is Malaika Jibril alayhi salam, òun la gbà gẹ́gẹ́ bí ẹ̀mí mímọ́, Holy Spirit. Ṣé ẹ gbọ́ mi yé sà? Àgbà bẹ́ẹ̀ kó lè bá a lè yé yín. A believe pé òun ló múṣẹ́ wá fún Ànábì Muhammad. So a believe pé òun ní instrument tí Ọlọ́run ọba lò. Belief wa lórí ẹ̀mí mímọ́ yẹn, a gbà pé ẹ̀mí mímọ́ jẹ́ Ọlọ́run báwọn Christian ṣe believe pé Holy Spirit náà wà nínú àwọn mẹ́ta lọ́kan. The Christian believes that Ọlọ́run Baba, Ọlọ́run Ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́. Àwọn ò gbà yẹn gbọ́. Ní tá a gbà ní pé Ọlọ́run lọ́lọ́run, Jésù ànábì Ọlọ́run ni, ẹ̀mí mímọ́ wá ní angel Gabriel tí ó mú iṣẹ́ Ọlọ́run fún àwọn ànábì Ọlọ́run. That is our belief on it. Ìjẹ́ gbàgbọ́ pé ẹ̀mí mọ́ ṣe ń bá àwọn ènìyàn ṣiṣẹ́ papọ̀ lónìí. Ẹni bá ti ń ṣe dáadáa, ẹ̀mí Ọlọ́run wà lọ́dọ̀ ẹ̀. Ẹni tí bá ti ń ṣaburú, ẹ̀mí èṣù ni. Ṣùgbọ́n ẹ̀mí mímọ́ táwa gbàgbọ́, angel Gabriel kò lè bá ọmọ ẹ̀dá ènìyàn ṣiṣẹ́ papọ̀. Ẹ ní gbàgbọ́ pé ẹ̀mí mọ́ lè bá ẹ̀dá ènìyàn ṣiṣẹ́ papọ̀. Ẹ̀mí mímọ́ táwa bílífù pé ká gbà pé ẹ̀mí mímọ́ angel Gabriel kò lè bá ọmọ ẹ̀dá ènìyàn ṣiṣẹ́ papọ̀. Ṣé rí àwọn tó bá láwọn lẹ́nu ẹ jẹ́ fún síkírìtì kan, wàláì síkírìtì ńlá ni. Mo bẹ Ọlọ́run kọ́lọ́n jẹ́ kí n tí mo fẹ́ sọ ẹ̀ kọ́lọ́n jẹ́ kó yé yín. Ṣé rí gbogbo táwọn Christian máa ń sọ pé I have the spirit of the Holy Ghost, the Holy Spirit, irọ́ ni. Màá wá sọ fact fún yín. Àwọn Catholic wọ́n lẹ́mìí mímọ́ àbí wọ́n lẹ́mìí mímọ́? Wọ́n ní. Sẹ̀lẹ̀ lẹ́mìí mímọ́ àbí òní? Wọ́n ní. Kérúbù ní àbí òní? Àwọn Latter-day Saint ní àbí òní? Àwọn ajẹ́rìí ní àbí wọn ní? Gbogbo ìjọ kọ̀ọ̀kan ló bìlífù páwọn ní ẹ̀mí mímọ́. Bí ẹ̀mí mímọ́ bá wá jẹ́ ẹyọ kan, ó yẹ kẹ́mí mímọ́ ti wá parí ìjà láàrin wọn kó ti make resolution pé ìwọ sẹ̀lẹ̀, ìwọ bàtà, Ọlọ́run ìfẹ́ ká wọ bàtà, ẹ̀yin Anglican ẹ̀yin náà gbọ́dọ̀ wọ bàtà. Ẹnì kọ̀ọ̀kan tó láwọn ní ẹ̀mí mímọ́ yẹn, ẹ̀mí mímọ́ yẹn ti gbọ́dọ̀ ṣe àtúnṣe lára ẹnì kọ̀ọ̀kan. Ẹ̀mí mímọ́ tẹ́lẹ̀ ló ní ká lọ ní Bíbélì 73. Ẹ̀mí mímọ́ àwọn Catholic ló ní kí wọ́n ya èrèkèrè fúnra ara àwọn kan máa tẹrí balẹ̀ fèrè. Àwọn Protestant tí protest ni pé Bíbélì ní ìwọ kò gbọ́dọ̀ ya èrèkèrè, ẹ̀yin Catholic sì ya èrè sínú church yẹn forí balẹ̀ fèrè. Wọ́n sì jà wọ́n sì protest. Àwọn Anglican wọ́n máa wo sẹ̀lẹ̀. Mo wà nílé ìwé ńjọ́ kan, tíṣà mi ò kì í ṣe sẹ̀lẹ̀, ó wá rí ẹni tó ń bọ̀ báyìí, ó rí bẹ́ẹ̀ ni ìyẹn òwò bàtà, Christian ni, ó wá mi rí báyìí, gbogbo wa ni mọ́mí ṣe kò sí, ẹ̀gbọ́n tó sọ ni, ó sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn burú, ó ní tó wọ́n bá fi ṣe sẹ̀lẹ̀ láyé òun kó ń dẹ̀ ya wèrè. Mo wá ní kí ló dé, ó ní ẹ wo èèyàn tí ń wọ bàtà. Ẹ mọ̀ tí mo sọ fún mo ní mọ́mí, ó mọ̀ wà nínú Bible nígbà tí Ọlọ́run pa Joshua láṣẹ pé pọ́sálúbàtà rẹ, Mósè pọ́sálúbàtà rẹ ilẹ̀ mímọ́ ló wà. nítorí pé ó wà ilẹ̀ mímọ́ ni. Ó ní Yusufu, Ọlọ́run pa Mósè láṣẹ pé pọ́sálúbàtà rẹ ilẹ̀ mímọ́ ló wà. Ṣé orí fíìdì sùkúù tí obìnrin ń fẹsẹ̀ rìn náà ṣé ilẹ̀ mímọ́ ni? Èmi ìbámu tí màá sọ mọ́. Àwọn Mùsùlùmí ní wọ mọ́ṣáláṣí káwọ bàtà wọbẹ̀ láíláí. Mùsùlùmí tó bá wọ bàtà wọ mọ́ṣáláṣí orí rẹ̀ dàrú ni àbọ̀yá wèrè. Méjèèjì. So ẹ̀mí mímọ́ yẹn confusion ni. Wèrè ká máa wọ bàtà. Confusion lẹ̀mí mímọ́. Àwọn 52 highest eminent scholars, àwọn ni wọ́n kọ Revised Standard Version. 52 highest eminent scholars in Christendom, back up with Atukinika denomination, gbogbo wọn náà ní the gift of the Holy Spirit. Gbogbo nǹkan wá kọ ìwọ́n kọ́ tán àwọn NIV, àwọn náà wá ní no, gbogbo nǹkan kan yẹn rubbish ni. They now produce ní NIV, àwọn náà láwọn ní Holy Spirit. Àwọn ajẹ́rìí ló kọ ilé, wọ́n tún da gbogbo ẹ̀rù. Àwọn náà lẹ́mìí mímọ́. Àwọn tọkọ the Living Bible ni, àwọn náà láwọn lẹ́mìí mímọ́, wọ́n da gbogbo ẹ̀rù. Ìbáṣepẹ́ májẹ̀mú àkọ́kọ́ kò ní àbùkù. Mi ì tí ì lọ bẹ̀ yẹn, ṣé ẹ wá rí pé confusion ti ṣẹlẹ̀? Ẹ̀mí mímọ́ yẹn fake ni, it is called holy confusion. Kọ́lọ̀ kó mọ́ ṣì wà lọ́nà. Ok, nǹkan tí mo fẹ́ béèrè, ṣé mọ̀ pé kì í ṣe ẹ̀sìn kírísítẹ́nì ló kọ́kọ́ jẹ́ ẹ̀sìn tí ó kọ́kọ́ wà ní Israel? Ìyapa wà láàrin wọn. Ó ti pọ̀ jù. Then ẹ̀sìn kírísítẹ́nì náà tún bẹ̀rẹ̀. Then àwọn kan gẹ́gẹ́ bí àsìtánì ó kódé gẹ́gẹ́ bí àwọn kan ń ṣe ìtumọ̀. Then ní nǹkan tá à ń witness lónìí nínú ẹ̀sìn Islam. Ṣé mọ̀ pé mo wá síbí nsìn ó ní àwọn tó jẹ́ pé wọ́n lè kóra wọn jọ tí mi ò ní wá. Ó ní mo ti ń wòye lórí Alikia lórí tẹlifíṣàn TV. Mo dẹ̀ ní lára àwọn brọ́dà mi kan mo gba èyí tọ́kọ́ play lẹ́kọ̀ọ́ mo gba kẹsẹ̀tì tí mo ń play.
dẹ̀ mo nígbàgbọ́ yìí pé ẹ ní ìfẹ́ sí ìmọ̀ ẹ dẹ̀ ń sọ kínní kan ẹni tó bá ti lè prove kan bí eléyìí pé ẹ máa ṣe yìí sí Christianity which means ìkọ́ tẹ̀mí fẹ́ try to sọ in a sense ni pé èmi sì wà ní process láti ṣèwádìí very good mo sì ń tẹ̀síwájú ẹ jẹ́ wá fún ní prophecy kan ẹjọ́ ìkọ́ tí mo fẹ́ wá sọ ni pé ìjẹ́mọ̀ yìí pé àwọn kan náà tún ti wà báyìí tó ń ṣe àlùkùránì túmọ̀ tó ń ṣe nǹkan tí irú ẹ̀yin ṣe tí wọ́n fẹ́ ìjẹ́ nígbàgbọ́ bẹ́ẹ̀ tí kì í ṣe group kan àbí méjì àbí mẹ́ta mi ní ìdàtí dárúkọ. ẹ fún mi lápẹẹrẹ kò yé mi. ẹ dúró náà ok ní nàìjíríà báyìí ẹ mọ̀ pé àwọn kan ń ṣe àlùkùránì túmọ̀ tó ń ṣe nǹkan tó jẹ́ pé wọ́n á wọnú mọ́ṣáláṣí wọ́n á fa ìmáàmù jáde wọ́n á pa ipe wọ́n pa àṣé kò ṣẹlẹ̀ ni náà mi ìfẹ́ dárúkọ ṣé ẹ gbà kó wà bí kò sí. no ṣe rí ẹ dákun ẹ má jẹ́ ká pariwo ṣe rí question tẹ́ béèrè yẹn ẹ wò mí bẹ́ẹ̀ ṣe wò mí ìyàtọ̀ wà láàrin èmi àti ẹ̀sìn tí mo gbé lọ́wọ́ bí mo ṣe wà ẹ lè mọ gbangba mi ni ẹ lè mọ kọ̀kọ̀ mi ṣé ń gbọ́ mi yé ó dín dáadáa ẹ lè mọ kọ̀kọ̀ mi bọ́tẹ́ lè mọ gbangba mi tí mo bá ní ọ̀nà kan tí mo ń bá ṣe ọlọ́run ẹ lè mọ̀ ṣùgbọ́n ọlọ́run ló lè mọ̀ ọtí mo bí mo ṣe ń sọ̀rọ̀ tẹ́ ẹ rí mi ẹ fi ojú pé àwọn ẹni ọlọ́run ni àbí bẹ́ẹ̀ kọ́ ni ṣe rí a máa ń sọ kinní kan we don't use individual differences a kì í fi ìwà tó bá wà lọ́wọ́ èèyàn a kì í fi jọ́ọ̀jì ẹ̀sìn Reverend King lẹ́kọ̀ọ́ ó ń bá àwọn ọmọ ọ̀jọ́ sùn ó dẹ̀ ń fi wọ́n ṣe ritual ó wà lẹ́wọ̀n lọ́wọ́lọ́wọ́ báyìí ó pa àwọn kan gbogbo ìwà burúkú tí Reverend King ṣe yẹn a gbọ́dọ̀ wá sọ pé torí pé ó níwà burúkú lọ́wọ́ káwá ní Christianity ọ̀dà tá a bá ṣe bẹ́ẹ̀ orí ìwọ ò pé ẹni tẹ́ ẹ bá rí tó bá wọnú mọ́ṣáláṣí tó lọ palẹ̀ mọ́ mù ẹ ti mọ̀ pé kì í sọ̀rọ̀ ẹ̀sìn náà ń jà lé lórí nǹkan míì wà ń bẹ̀ wọ́n wá lè fọ̀rọ̀ ẹ̀sìn ṣe kí ni kan fi bójú àwọn Boko Haram lénìí wọ́n máa ka kéwú wọ́n máa kà tí wọ́n máa dárúkọ Ọlọ́run wọ́n máa gúnyàn lọ́bẹ̀ lọ́rùn now tí wọ́n bá ṣe yẹn ẹni tí aláìmọ̀ kan wàá wò pé wọ́n fẹ́ dú èèyàn lọ́bẹ̀ lọ́rùn wọ́n wá ń ka kéwú wọ́n wàá wò pé ṣé Islam ló ní kàn ṣe bẹ́ẹ̀ odidi lè mọ́ọ̀mù tí ń kírun ní mọ́ṣáláṣí ní Kánò làwọn Boko Haram wọ inú mọ́ṣáláṣí báyìí wọ́n sì pa lè mọ́ọ̀mù yẹn wọ́n sì pa 21 people náà jọ ń kírun kẹ́ndẹ̀ tó pa wọ́n ní bismillah Allahu Akbar subhanallah wọ́n dẹ̀ pa wọ́n ṣe rí wípé ṣé ẹ̀sìn ló ní kàn pa wọ́n irú kìlọ́mọ ẹ̀dẹ́ ènìyàn fẹ́ ṣe fún yàn tá a fi lọ pààyàn kẹ́lẹ́ rí pé gbogbo nǹkan ṣe yẹn ìwà burúkú politics là á pè lédè òyìnbó ó ti ní political undertone nínú ṣé ẹ gbọ́ mi yé sà ẹ wọ àwọn Niger Delta tí ń pààyàn nígbà náà nígbà Musa Yar'Adua ṣé Niger Delta yẹn mùsùlùmí ò pọ̀ nínú wọn most of them were Christians Michael James nkankan ṣé Bible nìkan máa pààyàn ṣé Bible nìkan máa dà lóru so gbogbo tẹ́ ẹ bá rí tó bá ṣẹlẹ̀ tẹ́nìkan bá ń preach kékeré ni àìmọye àáfàá tó fọmọ ilé kéwú lóyún ṣé Islam ló ní kó fún lóyún bí ò sàáfàá náà bí ó ṣe fún lóyún nìyẹn àìmọye pásítọ̀ tó fọmọ ìjọ sùn tó fọmọ ìjọ lóyún bí ò ṣe Christian bí ò jẹ́ pásítọ̀ náà yóò ìwà ọwọ́ rẹ̀ ni we don't use people action tàbí ìṣe tá a bá rí lọ́wọ́ èèyàn láti fi jọ́ọ̀jì ẹ̀sìn bó ṣe rí nìyẹn. ẹ ṣe jẹ́ wá nígbàgbọ́ pé àwọn onígbàgbọ́ Kristẹni pé wọ́n rí lára wọn tó máa wọ ìjọba Ọlọ́run àbí lára mùsùlùmí tó máa wọ ìjọba because mo tá à ń lépa tí mo fi wá síbí tí mo sì fi mọ̀ pé fi lépa tẹ́ ẹ ń sọ ni pé àlìjánà èyí tí àwa ń pè ní ìjọba ọ̀run ìjẹ́ nígbàgbọ́ pé onígbàgbọ́ máa wọ ìjọba ọ̀run àbí mùsùlùmí kọ́ ló máa wọ ìjọba. ṣe rí ìbéèrè tẹ́ ẹ béèrè yẹn ṣé irọ́ ni kí n pa fún yín àbódòdó ni kí n sọ. òótọ́. Abdulhakeem báńkà Quran o èmi kọ́ ni mo fẹ́ sọ o kí n má bàa dáràn Mr. Adéyẹmí kí ni Quran sọ Quran chapter 3 verse 85. wà á máa ń ya búta ní kọ́yọ̀lì. ọjọ́ ti lọ ka èdè òyìnbó. ẹnikẹ́ni. ẹgbọ́n tí Quran sọ o tálọ́mbà ti sọ̀rọ̀ kò sẹ́ni tó gbọ́dọ̀ fọ́ tẹ̀ Quran ní Ọlọ́run ní ẹnikẹ́ni. tó bá lọ wá ẹ̀sìn mìíràn. tó bá ṣe this is the bitter truth tó bá ṣe ẹ̀sìn míì. yàtọ̀ sí Islam. a kò ní gbà ní ọwọ́ rẹ̀. ó parí o a ní gbà lọ́wọ́ ẹ o. ní ọjọ́ ìkẹyìn. on the day of accountability. òun yóò sì máa wà nínú àwọn ẹni òfò. bó ṣe rí nìyẹn. Jésù sì wí fún wa pé. ṣe rí Mr. Adéyẹmí ṣe rí jọ tí mo ka ibi
in tó mú wa ṣe research ni ọ̀pọ̀lọpọ̀ ó máa wò wá báyìí nítorí pé bóyá wọ́n bí wa sínú Islam la fi ń ṣe lé bàbá wa Anthony Ọjọ́mọ́ni wọ́n bí wọn sínú Islam bàbá wọ́n bí wọn sínú Islam Ustaz Ọ̀hájímadù ni wọ́n bí wọn sínú Islam bàbá wa Ajíbádé ni wọ́n bí wọn sínú Islam Lucas ni Christian ni Emmanuel Jamiu Christian ni arákùnrin tó dúró wájú yín Christian ni kí gbogbo wọn tó wá di mùsùlùmí wọ́n bí wọn sínú Islam èmi nítorí pé èèyàn lè wà fortunate pé nítorí pé mò ń ṣe Islam yìí ṣe torí pé wọ́n bí mi sínú Islam nítorí pé mo ṣèwádìí mo wá rí pé Islam lọ́nà ni mo fi ń ṣe Islam ọ̀pọ̀lọpọ̀ pọ̀ bẹ́ẹ̀ tó jẹ́ pé torí pé wọ́n bí wọn sínú Christianity wọ́n dẹ̀ ṣe Christianity bẹ́ẹ̀ náà doggedly and dogmatically but ilé ayé tá a wáyé nígbà tí kúrò sọ pé ẹni tó bá ti mú ẹ̀sìn mi wà yàtọ̀ sí Islam ọlọ́ọ̀ni ẹni òfò ni ìyẹn ló wá fàtà wá sí research pé èmi ọ̀fẹ́ jẹ́ ní òfò Bíbélì sọ wípé Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gé fẹ́ ọmọbìnrin rẹ̀ kan sórí ẹni tó bá gbàgbọ́ kì yóò sì kọ́ lé ní ìyà nípa ẹ̀kún ìyẹn ló mú wa tá a wá sí research pé ó mì pé téèyàn bá gba Jésù gbọ́ yọ wọ̀ ná kíní kan la wá sí research la wá rí pé àṣé Jésù tá à ń sọ igi àṣé Islam ló mú wá. It is well with you eré àbí tí mo fẹ́ lọ nìyẹn. Very good. Islam omi ni ẹ̀sìn àlàáfíà. ẹ gbọ́wọ́ yín. ẹ dúró náà ìkọ́ tí mo mean Islam tí mo ní omi ni ẹ̀sìn àlàáfíà. Jésù ó wá dìpẹ́ndìlé bá a ṣe wá sí Ọlọ́run. èrò mi àti ìgbàgbọ́ mi ni wípé lóòótọ́ ẹ ti sọ lẹ́ẹ̀kan ọ̀pọ̀ àwọn kírísítẹ́nì ni wọ́n gẹ́gẹ́ lára àwọn pásítọ̀ tí wọn ò sin Ọlọ́run ní ọ̀nà tí ó tọ́ ẹni tí ò bá ṣe bẹ́ẹ̀ kò ṣe ẹ̀sìn àlàáfíà ní ìgbàgbọ́ tèmi èmi gbàgbọ́ wípé ẹ̀sìn kírísítẹ́nì náà ẹ̀sìn àlàáfíà ni níwọ̀n ìgbà téèyàn bá ṣe. àlàáfíà tẹ ẹ dákọ yẹn ẹ jẹ́ fún yín ní ṣọ́ọ̀kì kan ó máa yà yín lẹ́nu sí Matthew 10:34. Jésù wípé ẹ má ṣe rò pé mo wá rán àlàáfíà sáyé èmi kò wá rán àlàáfíà bí kò ṣe idà.